nẹ́tìrì. O bẹ bẹ̀bẹ̀ ní máa dùn kúwa yín lọ́mọ pé ìfẹ́ tó bá pa kò wọ́n yín dùn ni. Lẹ́yìn ọlọ́run lọ́dọ̀ òbí owó lọ́kẹ́. Ọmọ ni bẹ́ẹ̀ni bí wọ̀ yàwó rẹ bá ń jà lóṣù kátẹ́ sọ̀rọ̀ síra yín ìwọ gbọ́ olówó sọ̀dọ̀ máa kà á. Yóò fà á kiri sọ̀rọ̀ sí ọ. Ìwọ yàwó rẹ ń jà. Wọ́n á gbọ́ mọ́ṣáláṣí sí lọ́wọ́. Bàbá yìí bàbá. Wọ́n wá sí lọ́tì mọ́ṣáláṣí òkè ni wọ́n kọ́ 2 million. Wọ́n á gbé. Ọwọ́ gbèsè tẹ́wọ̀ ẹ̀ ládọ̀ wọn kà. Ẹ sọ̀rọ̀ yọkọ. Wọ́n yàwó rẹ̀ sì yẹn díẹ̀ kíra yín. Yọkọ kọjá yọkọ sẹ̀lá. Yọkọ máa lọ yọkọ bọ̀. Oníri bá hùn. Kọ́dà yọkọ sẹ̀lá rẹ̀. Yọkọ sẹ̀lá ẹ̀kọ́lẹ̀. Wọ́n wá rí pọ̀ dáhùn. Wọ́n sàn ká wúlò. Kíni. Ẹyin ọmọ bá yín jàmbá àbí sẹ́ torí ọ̀rọ̀ yóò ní. Yàrá síra. Kíni. A lè kíra ọdún lé. Eré tí ọ̀rọ̀ ìṣẹ̀pọ̀ wọn bọ̀kọ sí. Yóò kún bá ṣe lálẹ́ gan. Yọ̀ wọ́n lè wọ náà ti ga tó ti wọ pẹ́. Bẹ́ẹ̀ba kó tó jí láwọn. Àfáà yọ̀ wọ́n tọkọ sí yọ̀ bá pè yọ̀ kọ́ wa. Àfáà yìí ọkọ̀ wa ní ẹsìn jákò yọ̀ wa kọ̀ wa kọ̀ wa kọ̀ wa kọ̀ fa. Bẹ́ẹ̀ba kèjì tọkọ ilé ọkọ̀ ti bá kìlọ̀. Wọ́n máa di ọ̀ dájí. Tọkọ ọ̀rọ̀ kò ní bàbára sílí. Ẹ ló. Bàbára sílí. Ẹ mo lè wa. Ẹ bẹ́ẹ̀ mo wà ń bánkì mo wà ń bánkì. Kí ló dé. Owó alẹ́ àná ti ń ká kìí ṣe tèmi o mọ́ṣáláṣí ni mo ti lọ sí ṣáláǹtì. Wọ́n kò lówó. Èmi kọ́. Wọ́n kò lówó. Kọ́sẹ̀ ń bọ̀ ní. Lọ yà wúre. Àwọn ọmọdé. Kẹ́mi mi ò kọ́ lọ́wọ́.